yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Èjìlá TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mórí nǹkan fèrè, bàbá rìnrìn káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa pákú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹdẹ ọdún bí bóun ló ti rí lọ́dọ̀ tí ẹ káàárọ̀ ẹ káàsán ẹ kúrọ̀lẹ́ ẹ káalẹ́ ẹ kú gbogbo ìgbà tí à ń pè yín tẹ̀yin náà sì ń jẹ wá nípè. Ọlọ́run ẹlẹ́dàá kò ní fi wálẹ̀ o, kò ní fẹ́ nìkọ̀ọ̀kan wálẹ̀ nù wá. Lónìí mi ò lọ́rọ̀ púpọ̀ sọ ju pé mo fẹ́ dúpẹ́ ni lọ́wọ́ àtolóyè Ìgbòho àti bàbá Bánjí Akíntóyè. Ìròyìn ayọ̀ ní tèmi kò ń ṣèròyìn ìbànújẹ́, bẹ́ẹ̀ ni, torí pé nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ gbàkọ̀gbàkọ̀ ló ṣẹlẹ̀. Àfi kí àwọn ọmọ Yorùbá nínú orin ìwúrí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ó wà ń bẹ̀ pé ọmọ Yorùbá dìde bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ̀, torí pé ìwọ òun náà ni ìmọ́lẹ̀ gbogbo ilẹ̀ adúláwọ̀, kì í ṣadúláwọ̀ nìkan, ilẹ̀ gbogbo àgbáyé ni. So Yorùbá, àwa tá a nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá àti àwọn tí wọ́n jẹ́ olórí fún wa, wọ́n rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ bá a ti ṣe ń sọ, immediately dẹ̀ ni wọ́n ti ń sáré respond sí. Láìpẹ́ yìí ó la fi léde wípé ẹni mẹ́ta gbàkọ̀gbàkọ̀ ni wọ́n gbé nípínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀ṣun ni àbọ̀yọ̀ Ọ̀ṣun ni pé wọ́n gbé wọn lórí ọ̀rọ̀ Yorùbá nation, pé wọ́n ń ṣe Yorùbá nation. Wọ́n ní wọ́n lọ mú wọn ní ọjà, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run wípé bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ń pe ọba kan ní ọba Olugbon pẹ̀lú àfọwọ́sowọ́pọ̀ ọba yìí àti Sunday Igboho. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti wà lọ́dọ̀ ẹbí wọn padà bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, lágbára Ọlọ́run ọba. Nígbà tí mò ń sọ̀rọ̀ yẹn ní inú ọ̀sẹ̀ tó kọjá ni tí mò ń sọ nípa àwọn tí wọ́n gbé yẹn, ẹ̀rù ń bà mí sínú mi pé ṣé kìí ṣe pé bí wọ́n ṣe treat àwọn ọmọlẹ́yìn Dúpẹ́ ni wọ́n ṣe máa fẹ́ treat àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìṣá. Torí pé headline tí mo rí jọ yẹn, they were arrested for treasonable felony. Whereas àwọn ẹlẹ́lẹ́ni sọ pa Yorùbá nation kiri ni, tí wọ́n yàtọ̀ sí tàwọn ọmọlẹ́yìn Dúpẹ́. Àkọ́kọ́ wọn gbébọn, wọn wọ yúnífọ́ọ̀mù àmì, wọn lọ bájọba pé kó kúrò lórí oyè. Gbogbo ń tàn sọ ilé àwọn ọmọlẹ́yìn Dúpẹ́ ṣe, ṣùgbọ́n àwọn tí àwọn sọ fáwọn èèyàn nípa Yorùbá nation ni. Dáadáa tá máa rí bẹ̀rẹ̀ o, bó ṣe ríre o, bó ṣe máa lọ rí o, tá bá ti gbàjọba yẹn, tá bá ti gba Yorùbá nation yẹn, tó ti declare country yẹn, nǹkan báyìí láǹfààní tẹ́ máa rí bẹ̀. Dandan ṣáà ní kéèyàn polówó ọjà ẹ̀. Àwọn tí wọ́n fẹ́ achieve nǹkan, ó ṣàdọ̀nà kan polówó nǹkan yẹn pé well, ẹ̀yin aráàlú lè máa mọ̀ dáadáa tá máa rí nu Yorùbá nation. Àìmọye tó ti bi èmi léèrè, bàbá gbàgede ẹ̀rù bà àwọn Yorùbá nation tẹ́ ẹ̀ sọ yìí, tí Yorùbá bá dá dúró ebi á pa wá, kí la fẹ́ máa jẹ? Máa kàn rẹ́rìn-ín. Adéjẹ́ kó yé wọn pé àwọn bàbá kan wà tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ ọmọdé bíi pé àwọn afínú funfun ṣiṣẹ́. Wọ́n wá sọ pé ogún yìí o,
èmi ti jẹ tèmi, mò ń ṣẹlẹ̀ fáwọn ọmọ ni. Láyé Awólọ́wọ̀ wọ́n ti ṣiṣẹ́ lẹ̀ fún wa pé ká jẹ. Gbogbo àwọn ohun ìní wa ni wọ́n gbà fún Nàìjíríà. As soon as Nàìjíríà bá ti rí pa ti di kọ́ńtì kan, ṣe bẹ́ẹ̀ ni kó dá gbogbo nǹkan ní wa padà fún wa ni. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n lè yarí pé rárá àwọn ò ní dá padà. Wọ́n á sọ bó ṣe máa fún wa ní owó ọ̀yálé lórí. Fápẹẹrẹ, a lè retí kọ́ńdẹ́ǹtì padà fún wa mọ́. Bàbá wa ló fowó ọwọ́ rẹ̀ ṣe bí a ṣe ní tẹ́lì. Bọ̀ tó ti di ti National Television Authority, wọ́n ti sọ di ti Nàìjíríà. Bẹ́ẹ̀ tó yẹ kán san royalty lé lórí tá a bá ti di country. Ó ní iye tí Nàìjíríà gbọ́dọ̀ máa fún wa. Tàbí oníkálukú wa náà la kúkú ní asset sí, la ní asset sí nǹkan yìí kán kúkú pín. Bí Nàìjíríà bá ṣe wà ṣùgbọ́n táwa yọ kó nu ẹ̀, ẹnu kí Nàìjíríà ní iye tó máa sọ fáwa Yorùbá country ni. Bí ò bá dẹ̀ sí Nàìjíríà tó jẹ́ pé oníkálukú ti dá dúró, ẹnu ká mọ báwo ni sharing formula ni. Àwọn nǹkan míì rẹpẹtẹ tó jẹ́ pé tàwa Yorùbá ni. Ẹ wo tó ṣẹlẹ̀ ká sọ lánàá. Asset tó lẹ́lé asset Yorùbá ni. Kò sí tó kan national ní, kò sí tó kan federal ní ẹ̀. Wọ́n kàn ṣe ń pè ní Federal University nsìn ni. Tó bá yá tọ́rọ̀ bá dé àdádúró, ọlọ́mọ adọ́mù yẹ̀gbìn. Wọ́n á kásẹ̀ gọ́fíńmẹ̀ntì kó lórí ẹ̀. Á di tìjọba Yorùbá. Àkọ́kọ́ náà Ọlọ́run ti kẹ́ wa, orí ilẹ̀ wa ló wà. Ẹlẹ́ẹ̀kejì, àkọọ́lẹ̀ wà nílẹ̀ wípé àtọwọ́ àti ilẹ̀ ọwọ́ ọmọ Yorùbá ló gbogbo ẹ̀ ti wá. Ìjọba Yorùbá ló ní. Nigeria government ò ní kọ́bọ̀ nínú Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University OAU. Ìyẹn ní kọ́kọ́ UCH Ìbàdàn. Akáláṣe Nàìjíríà lè sọ̀rọ̀ pé àwọn làwọn ní UI kí wọ́n claim ẹ̀. Bẹ̀ẹ̀ pé UI wà nílé àwa Yorùbá, a ní ti gọ́ọ̀mẹ̀ntì a máa sọ. As royalty tó ráwà lá nílẹ̀ tí wọ́n fi kọ́ iléèwé yẹn sí. Ọ̀tọ̀ kìí ṣe iléèwé wa. Yorùbá kọ́ ló ní, ìhó Nàìjíríà ló ní. Bí sharing formula ni wọ́n máa mú wá ní o, bí bákan ní àjọ. Ládòkè Akíntọ́lá University, ìyẹn náà oríṣiríṣi wà bẹ́ẹ̀ tó bá jẹ́ lórí ètò ẹ̀kọ́. Létò ìlera, Awólọ́wọ̀ ti gbìyànjú fún wa. So gba àwọn nǹkan ìlà jẹ́ káwọn èèyàn ò gbọ́ gbà yẹn wípé ẹ̀yin tẹ́ ń bẹ̀rù pé tá bá lọ ìyà àjẹṣégè, kò rí bẹ́ẹ̀. Ìyà ò lè jẹ wá. Torí pé asset wà nílẹ̀ tí àwọn bàbá wa ti ṣiṣẹ́ fún. All we need to do is to sit down with Nigerian government kí wọ́n bá a sọ̀rọ̀ pé this is the sharing formula. Èyí tó jẹ́ sólẹ́lì àwa nìkan la ní àgbà. Èyí tó sì jẹ́ pé ó máa ní sharing formula nú àjọsọ. So wọ́n consider kò sí tó jẹ́ ibi nínú ọ̀rọ̀ wa. Kódà Yorùbá lọ́mọ kì í bá pèlé ìyá ẹ̀ kò ṣàṣọdá. Ṣebí lánàá tá wà ní Western Region, ṣebó ní bákan tí àwọn bàbá wa ṣe di olówó. Iṣẹ́ àgbẹ̀ ni wọ́n mójútó. Àgbẹ̀ ti gbà yẹn púpọ̀ nínú ẹ̀ àgbẹ̀ àroko jẹ́ tó jẹ́jọba ló ń wá ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú àwọn tractors tán lónìí. But àgbẹ̀ táwa sọ this time around is going to be a mechanized farming. Kò dẹ̀ ní sí pé Fúlàní ń dẹran jẹ oko wa mọ́, and that's the more reason why tó fi jẹ́ pé restructuring àbí kí náà pé regional kò lè fi wọ́ọ̀kì mọ́ lọ́wọ́ tá a wà yìí. Torí kò sí mọ́ ṣe máa ṣe regional kí Fúlàní ò sì ní free láti máa wọ region wa wá máa kó màálù wọn wá. But tó bá yẹ pé a whole country ní pàṣẹ, a máa ní ẹnu àṣẹ láti sọ pé Fúlàní ò ṣe ọmọ country wa láyé wọn kán má kó màálù wọ̀bí. Tá a bá wá rọ́mọ Yorùbá kan tó ń sin màálù tó fẹ́ gba Fúlàní pé kó máa bóun dà inú kọ̀rọ̀, wọ́n á kọ́ paddock, wọ́n á kọ́ ranching sọ́dọ̀ wọn tí wọ́n máa sin màálù lọ́wọ́ ara wọn.
Yorùbá máa ní oko rẹpẹtẹ tán máa gbìn o, because látayébáyé láti fi kọ́ àwa pé iṣẹ́ àgbẹ̀ òun náà níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ yóò padà jalè. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa pé ìwé kíkọ́ láìsí ọkọ́ kò tí ì pé o, torí pé bàbá wa ṣe dolówó ńgbà náà nìyẹn, bí ilẹ̀ Yorùbá bó ṣe di ọ̀gá fún gbogbo àwọn region tó kù nìyẹn látara àgbẹ̀ ni. So Ọlọ́run tó wá kẹwàá fún kinní kan, àti soil profile wa àti topography wa, we are the best. Topography wa òórùn náà lásìkò, òjò rọ̀ lásìkò, òórùn wa ò mú jù, òórùn wa ò ràn jù, òjò ṣàìmárọ̀. Ẹ lọ wọ àwọn northern countries kiri, their soil is not profile. Kò sí kí ló pè ilẹ̀ jù tó pọ̀ tó ṣe gbìn nǹkan lọ́dọ̀ wọn. Irrigation agriculture náà practice ń bẹ, àfi kán lọ dáàmú omi fúnra wọn kán máa fi fín oko, tí wà ò rí bẹ́ẹ̀ o. Àgbẹ̀ kí nǹkan bọ́lẹ̀ kó lọ ọ̀sẹ̀ méjì ọ̀sẹ̀ mẹ́ta, ẹ ti bá nǹkan tí ó ti wù bọ̀pọ̀. Àwọn ò kì í fi bẹ́ẹ̀ kó lójú àgbẹ̀ ilẹ̀ Yorùbá tó rí fertilizer ní pàápàá, kí ló kàn wá pẹ̀lú, torí pé ilẹ̀ wa dáa. The arrangement of soil náà ń pè ní soil profile. Bí Ọlọ́run ṣe jẹ́ kí ilẹ̀ yẹn rí láti ewéko lókè to the bottom, the last bottom soil tó fi kan omi náà ń pè ní soil profile. Soil profile wa very very fertile. Ilẹ̀ wa wà fertile, ilẹ̀ wa rọ̀, ó jẹ́ ilẹ̀ tó jẹ́ kí ṣe ilẹ̀ oko. So àwọn òfin bẹ́ẹ̀ ní di fertilizer ilẹ̀ Yorùbá àti ẹ̀ kì í lò. Àgbẹ̀ mélòó ló ra fertilizer? Kí ló fẹ́ fi ṣe? Ṣùgbọ́n north ẹ máa rí pé tán bá náà pín fertilizer Nàìjíríà north náà pín sí jù, torí pé ilẹ̀ wọn ilẹ̀ oko ni. Ta ló wá sọ fún wa pé tí Yorùbá bá declare country lẹ́ni wọ́n máa jìyà àbí kò ní sóúnjẹ fún wọn? Ẹ wo University of Agriculture bó ṣe wà káàkiri, kí làwọn ọmọ tó ń graduate ń bẹ̀ ṣe? Ọ̀pọ̀lọpọ̀ ń wáṣẹ́ kiri ni. Oníkálùkù ní kú ló máa padà sóko tó máa ṣe tó ń pè ní àgbẹ̀. Mo lọ́rẹ̀ẹ́ kan lẹ́yìn tó kọ́lé ẹ̀tàn, ìtókù ní tó fi ṣe compound, at least a ṣì máa tó bí, let me say like 20 meters sí 30 meters distance ògiri sílé, ó sì kù space tó pọ̀. Kí ló ṣe? Ó lọ wá àpò rice tó pọ̀ gan, ó dẹ̀ lọ kó àwọn ilẹ̀ jù sí wọn kún. Ọ̀dọ̀ ẹ̀ ni mo ti kọ́kọ́ rí irú iṣẹ́ àgbẹ̀ yẹn. Kò nílẹ̀ oko, ṣùgbọ́n tẹ́ bá dé ilé ẹ̀, nǹkan tẹ́ jẹ ń bẹ̀, nǹkan tán ṣẹ̀ lọ wú jáde ni, fresh from farm to mouth. Organic dẹ̀ ni gbogbo ẹ̀, natural. Àpò ráìsì tó nílé tó tó 2000, kí ló fi ń ṣe? Ibi tó ń fi ń gbin nǹkan tiẹ̀ nìyẹn. Báwọn ṣùlẹ̀ ẹ̀ ṣe rí bọ̀kùà àwọn fowó rà. Ó rọ iyẹ̀pẹ̀ sínú àpò, ó dẹ̀ fi wọ́n ti ara ògiri káàkiri round, kò gba space púpọ̀ rárá. Ó ti mark ẹ̀, ó tó wọn sára ògiri ilé ẹ̀ lọ round báyìí. Ìjọba mo débẹ̀ nǹkan wò pé àwọn ní kí n má wọlé ló máa tó yé mi. Ìkan wà tó jẹ́ pé bíi 10 nú àwọn àpò yẹn tó rọ yẹ̀pẹ̀ kùn, mo sáré tó dàlú lára round, ó tó dórí ẹ̀rù. Aṣọ dùnkùn ló fẹ́ gbé síbẹ̀, àná mọ́. Ibi dàlú yẹn ló ń kí igi, ló ń kí ewé ọ̀dùnkún yẹn bọ̀ lára kiri. Níjọ́ tó máa harvest ọ̀dùnkún bẹ́ẹ̀, mo fọ́ sára ni pé ní orí concrete. Ó wo ilẹ̀ dùn ní o, bọ̀kùà báyìí láwọn ọ̀dùnkún rí. Àwọn sẹ́ẹ̀tì míì wà tó jẹ́ iṣu ló gbé síbẹ̀, ẹyọ kan ṣo, bí nylon yẹn ṣe fẹ̀ tó bẹ́ẹ̀ náà ni iṣu ẹ̀ ṣe tó. Tó bá dẹ̀ tó máa wú, ó máa gé orí ẹ̀ mọ́lẹ̀, ìdí ẹ̀yìn á gé mọ́lẹ̀, ìyẹn ló máa tó tún jẹ́ the following year. Láì ní oko rárá, compound inú ilé ẹ̀.
ó sẹ̀fẹ̀ ní rísíkì pé Fúlàní kẹrùn jẹku ẹ̀. Mo tún rí kan lánàá, mo sì délé ẹ̀ lánàá, ata ó gé àwọn nylon yẹn sí méjì, ó wá gbé pákó lẹ̀, ó gbé nylon lé, ó wá kó yẹ̀pẹ̀ lé, ó fi ṣe bed, nursery bed, ó gbin ata lọ báyìí ni. Dáwà sí ìsọ pátá wọn kò sí tó kàn pẹ̀lú pátá wọn, wọ́n ti green lọ́sìn ata tó máa jẹ nígbà tata bá kúrò nílẹ̀, wọ́n green lọ rẹpẹtẹ ni. Ìyẹn ó ti harvest social ata yẹn ló gbé lọ rẹpẹtẹ báyìí sí sínú compound. And the funniest part ni pé kò dín lọ́wọ́ bí iṣẹ́ tó ń ṣe, leisure time ẹ̀ ló fi ń ṣe akọ̀wé ẹ̀tẹ̀ ládẹ̀ tún tó bá ní koríko ládẹ̀ tún kúrò tán ó ti parí, kò lo fertilizer, kò lo anything. In tóun náà jẹnu ilé yẹn fresh tí wọn kì í fowó rà. Sóta ló wá sọ pé àwọn Yorùbá máa jìyà tàbá dá dúró. Láyé Yorùbá will never suffer. Ó náà bàbá yẹn ṣe ń gbìyànjú ní gbogbo ìgbà wípé àwọn tó bá ti gbé bẹ́ẹ̀ àwọn bàbá yẹn máa respond. Mo láyọ̀ láti sọ fún wa pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n ti wà lọ́dọ̀ family wọn. Nǹkan táwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ ń ṣe òun náà là ń sọ, òyìn náà pè ní sensitization program. Wọ́n sensitize àwọn èèyàn, wọ́n jẹ́ káwọn èèyàn mọ̀ nípa kí ló jẹ́ Yorùbá nation. Ọ̀pọ̀lọpọ̀ kàn ń gbọ́ Yorùbá nation kò yé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá. These people volunteer themselves láì gbowó. Àwọn àgbàlagbà àbí ọmọ 60 àgbàlagbà ni wọ́n mẹ́ta. Wọ́n dẹ̀ ń lọ sọ́jà, wọ́n kéde, wọ́n sọ fáwọn èèyàn, wọ́n lọ bá wọn yọ lọ́jà ẹ̀ níkọ̀ọ̀kan. Ẹ̀yin ọlọ́pàá dé ẹ gbàgbọ́ wọn, ẹ charge wọn fún treason. But mo láyọ̀ láti sọ fún wa pé lálẹ́ àná lẹ́nìkan pàtàkì gbòógì ni wọ́n send fídíò yẹn sí mi pé bàbá Gbàgede àti gbọ́ pé yín àṣẹ lè lórí o, ẹ dúpẹ́ lọ́wọ́ ọba Olúgbọ́n. Inú mi dùn. Mo wá wo fídíò yẹn náà, mo rí pé àwọn tí wọ́n filẹ̀ náà dúpẹ́ lọ́wọ́ ọba Olúgbọ́n yẹn. Àfi bàbá yẹn nìkan ṣá láàrin inú ọba Olúgbọ́n yẹn. Bàbá ẹ pẹ́ láyé o, ẹ pẹ́ lórí oyè lágbára Ọlọ́run. Ọ̀ṣun lẹ́yìn náà wà sá. Ọba yẹn ni very young a man, am very in fact tó bá sọ pé ọba tí ó nífẹ̀ẹ́ lẹ Yorùbá tẹ̀mítẹ̀mí àwọn ni. Nígbà tí wọ́n gbólóyè Ìgbòho, tẹ́ bá wo itú tí ọba yìí pa, òun nìkan lárí tó lọ tó bọ̀ tó lókè tó lọlẹ̀ tó lódò tó jẹ́ gbogbo ẹ̀ tó dààmú lórí pẹ́sẹ́ àfikún fi Ìgbòho lẹ̀. Nígbà tí wọ́n ń ṣe gbogbo tán ṣe fún kó tí wọ́n wá látàbújá wá gbé bàbá yìí ò kí ẹ̀. Bàbá yìí ò kí ẹ̀. Ẹ ṣeun sá o. Èmi wá fẹ́ rán yín iṣẹ́ kan Kábíyèsí mi tó rán yín iṣẹ́ o. Ẹ bá wa bẹ Ọọ̀ni. Ìfẹ́ wọn gangan ó ní tó ṣẹlẹ̀ sáwọn bàbá wa tí wọ́n lé dànù ní ọ̀lù ló ti ṣẹlẹ̀. Ẹ bá wa bẹ Ọọ̀ni pé kí wọ́n investigate ọ̀rọ̀ yẹn sá. Ẹ bá wa prevail sí wọn kí wọ́n investigate ọ̀rọ̀ yẹn. A fẹ́ gbọ́ outcome ọ̀rọ̀ yẹn. A fẹ́ gbọ́ kí ni tó ṣẹlẹ̀ tó fi lé àwọn bàbá yẹn. The whole world tọmọ Yorùbá wà, táwọn àgbààgbà Yorùbá wà ni wọ́n ti celebrate kìíní yẹn. Ni wọ́n ti celebrate wọ́n pè ní World Yorùbá Unity Day. Gbogbo Yorùbá Unity Day wà ọjọ́ ìfòmọ̀ṣọ̀kan. Kò ṣe nǹkan tí gbogbo àwa ìtì ìgbọ̀ tí nígbà sí tó ṣẹlẹ̀ yẹn èmi ò mọ̀ àmọ́ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn wà. Kódà máa plane tí bàbá Bánjí Akíntóyè sọ lé lórí torí àwọn náà celebrate ẹ̀ gan tó dẹ̀ give speech lé lórí. Kódà wọ́n pè fún gọ́fìmẹ̀ntì Nàìjíríà pé kán declare public holiday lé lórí fáwa Yorùbá. So kì í ṣe tuntun. Kábíyèsí wa ẹ ṣeun gan, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Nígbà tí wọ́n release àwọn ènìyàn alẹ́ ló bọ́ sí bó ṣe rí lọ́hùnjọ́ náà níjọ́ yẹn rí. Igboho! Igboho! Yorùbá nation! Yorùbá! Adúgbò lọ́wọ́ Ọlọ́run. Alhamdulillah. Adúgbò lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá ní tilé tó kó àtìlẹ́yìn òbí fún àdúró tí àwọn ọmọ wọn lókun mọ̀ sọ. Ọlọ́run ní jọ́ bàjẹ́ fún gbogbo.
gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tẹ́ ẹ̀ dojú sílẹ̀ Yorùbá Ọlọ́run ló dojú tì í. tá a bá wá yin ẹni tó ṣe kúdúkúdú tó fún ló kíkan ó yẹ ká yin ẹni tó ṣe bàtà tó dùn ọkọ tó dùn tó. àwọn kan ni wọ́n ṣe ìlú bẹ̀m̀bẹ̀ wọn tó rún gbẹ̀dẹ̀ sí òṣè jọ́sí. ayé wọn bàjẹ́ kẹ́yìn. ẹja ká kí Kábíyèsí bàbá wọn Olúgbọ́n ẹ̀sìn Kábíyèsí. ẹ tó ṣe Kábíyèsí fọ́ba. Kábíyèsí fún ọ̀rọ̀ nígbà tí àwọn ọ̀dàlẹ̀ ọba kan tí wọ́n kọ pẹtíṣẹ̀ mọ́ wa wípé pẹ́pẹ́sẹ́ o àwọn adàlúrú nígbà tí wọ́n gbowó Fúlàní nígbà tí bàbá wọn lóye sẹ́ni Adéyẹmọ Ìgbòho ọba Kábíyèsí Olúgbọ́n lójú ẹsẹ̀ ni wọ́n ti pé sí ibi ọ̀rọ̀ sì parí àwọn ọmọ wa tí wọ́n mú rè ọmọ tó fẹ́ sọ ní Ọ̀ṣun rè. Ọ̀ṣun ṣẹ̀gẹ̀ṣẹ̀ rè o. Olómi tútù tí ò gbọdọ̀ di gbígbóná. Ẹni ayé ń wárí fún. ọmọ wa tí tàwọn Fúlàní sẹ́ni lẹ́kọ̀ọ́ rè tí wọ́n fẹ́ pa ọ̀rẹ́ o àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n mú lọ́gbọ̀n mọ̀ sọ Kábíyèsí Olúgbọ́n tí wọ́n wá gbà wọ́n lẹ̀ ẹ̀sìn Kábíyèsí. nígbà tó sọ nìyẹn tá a bá rírú ọba Olúgbọ́n bíi mẹ́ta mẹ́rin nílẹ̀ Yorùbá á sì gbòmìnira dáadáa fún un. àwọn èsì àdàdúgbò àgídíjàgan nígbà tá a bá ní tọ́ta bá la fẹ́ gbólédè Yorùbá wọn ò lè mú wa ẹ̀fọ́ kẹbálẹ̀. kọ́mọdé wọlé sẹ́. àti ìdàgbàlà àti àgbà bẹ́ẹ̀ nígbà tá a bá tó tá a fẹ́ jẹ́wọ́ kó máa kọ́ níwọ̀ ẹ̀ lé mú wa ẹ̀ lé mú wa. orí ilẹ̀ bàbá wa láwọ̀ ẹ̀ lé má tẹ́ ìlẹ̀ o. ṣùgbọ́n lẹ́yìn abẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá abẹ́ dúpẹ́ lọ́wọ́ olóyè sẹ́ni Adéyẹmọ Ìgbòho abẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ẹ̀ẹ́kàndéèkà àwọn èèyàn jankan-jankan àwọn afẹ́ Ìgbòho sáwọn ní ká dúpẹ́ lọ́wọ́ Kábíyèsí Olúgbọ́n adúpẹ́ lọ́wọ́ yín àbá ẹ̀pẹ̀ fún wa ẹ̀mí yóò kú o ẹ̀pẹ̀ lórí ìta bàbá yín ikú èsì ò ní pa yín ẹ̀yin lẹ́ lónìí ikú kùtàkùtà ẹ̀ wà pé ẹ̀ta wa ń pẹ́ wò ẹ̀ta wa ń pẹ́ wò bẹ́ẹ̀ roko ọba ẹ̀ta wa ń pẹ́ wò. adúgbò ní bàjẹ́ o gbogbo àwọn lọ́balọ́ba tó kù lẹ́yìn bá kí wọn bàbá wọn ní ìrìnsà àwọn òkú wọn sọba Gandhi àti kálukú bá kí olúgbó púpọ̀ láwọn ni wọ́n yọ wá ní ọ́fíìsì ẹ̀ ló kọ́ àwọn olóyè Sẹ́ni Adéyẹmọ Ìgbòho ìbàjẹ́ ẹsẹ̀ ìdàbálẹ̀ wọ̀ rẹ̀ o. nígbà tí wọ́n dé ilé wọn ọ̀lẹ́rìí tí èrò tí gbogbo ọmọ Yorùbá tí wọ́n bá wọn yọ̀ tí wọ́n pariwo Ìgbòho ṣá tí wọ́n sì dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olúgbọ́n Kábíyèsí èmi náà ṣe Kábíyèsí fọ́ba o ṣe fìlà forí adé ó pẹ́ lórí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ olóyè Sunday Ìgbòho Ọlọ́run ti yan ẹ̀ ní lídà wa náà gbẹ̀ni bá bínú ẹ̀ Ọlọ́run á bínú ẹ̀ nígbà tá a pariwo ọ̀rọ̀ yẹn síta ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n gbé ìgbésẹ̀ adúpẹ́ fọ́lọ́run pé tí wọ́n yóò dàbí tàwọn lédìké àwọn eléyìí ò lóṣù mẹ́fà wọn lóṣù kan wọn tiẹ̀ lọ́sẹ̀ méjì pàápàá last week ló ṣẹlẹ̀ ọdẹ ti release wọn ìjọba Nàìjíríà ẹ ṣeun o adúpẹ́ lọ́wọ́ tiyín náà o bẹ́ẹ̀ ni wọ́n bá lo gbogbo ẹsẹ̀ wọ́n bá lo gbogbo tó bá gbé gbogbo ìgbésẹ̀ tẹ́ ẹ bá kọ̀ tẹ́lẹ̀ release wọn bí ìjọba òkè ọ̀hún kí láá ṣe láìṣẹ̀ láìrò after all ní Nàìjíríà there is always freedom of speech everybody sáré nígbà tí ò bá ti dàlúrú tí n tó ń sọ ò bá ti bàlú jẹ́ àwọn èèyàn jáde wọ́n lọ sọ fún àwọn èèyàn nípa ìdádúró wa àbádádó dáadáa báyìí lè máa rí dáadáa báyìí wọn ní kí Nàìjíríà máa lọ wọn ní kí Nàìjíríà máa jẹ́ lù mọ́ wọn ní kí wọ́n bà Nàìjíríà jẹ́ ẹ lọ gbé wọn adúpẹ́ o gbogbo ẹ̀yin tẹ́ ṣètò látòrí ọba Olúgbọ́n lórí olóyè Ìgbòho lórí bàbá Bánjí lórí everybody tẹ́ ṣètò bí wọ́n ṣe release àwọn ènìyàn ẹ ṣé wọn adúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ ẹ wá ṣe nǹkan kan sà gbogbo ẹ̀yin tẹ́ ṣe eléyìí a fẹ́ gbọ́sẹ̀ kúlẹ̀kúlẹ̀ tó ṣẹlẹ̀ tí wọ́n fi lé àwọn bàbá wa kúrò ní Ifẹ̀ tó fi sọ pé kán má lo Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University kí ni tó ṣẹlẹ̀ ń bí a fẹ́ gbọ́ by now èmi expect kí bàbá wa Ọọ̀ni kán ti address àwọn ọmọ Yorùbá pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ o gbèsè báyìí náà dẹ̀ làwa náà ti gbé o tó bá jẹ́ pé wọ́n gbé gbèsè lọ́wọ́ ni
tí ò tí ì tán ti ṣetán àti bá a sọ̀rọ̀ inú wa dùn ṣùgbọ́n káwọn náà pakún múrẹ́jẹ kan panu wọn kan máa wò eléyìí ò ṣe tó dáa tó ìwọ̀sí ńlá ló kan àwa Yorùbá o. That is that about that. Bàbá bá wọn sọ ní ẹ̀kan pé bàbá bá jẹ́ Akíntóyè àwọn náà celebrate world Yorùbá agreement tí wọ́n jọ ní nígbà ẹ̀ bàbá náà ṣe bàbá dẹ̀ sọ̀rọ̀ lórí kí ni tó ṣẹlẹ̀ ọ̀rọ̀ tí bàbá sọ ni. To the affairs office, I come with love and great expectations to the Yoruba nation, to my Yoruba people at this hour, on this 23rd day of September 2024. I come with a strong desire to get my people to recognize that our nation needs now its unity more strongly than ever before in our history. I come on this 23rd day of September, the day of national unity, Yoruba Nation's Day of National Unity. It is September 23 again today, the day that we Yoruba people have set aside to celebrate the unity of our Yoruba nation. 5 years ago, we of the Yoruba self-determination struggle initiated the celebration of this day for all our Yoruba people to mark annually that day in the year 1886, when almost all the rulers of our Yoruba people signed a peace treaty to mark the end of nearly a century of wars in our land. When we first celebrated this day in Ibadan on September 23, 2019, it was our silent but fervent hope and expectation that all our Yoruba people would someday accept from us this day of celebration of our national unity as a gift from us to all the generations of our Yoruba nation forever. Happily, very happily, we are seeing today a major beginning of the fulfillment of our hope and our expectation of 5 years ago. As we gather here celebrating this morning in Ibadan, the capital city of our nation, other groups are gathered also to celebrate in other places in our homeland. A group of our self-determination brethren is celebrating in Ile-Ife, the ancestral home of our nation. Yet another group, featuring many of our nation's august politicians, is celebrating in another place in this great city of Ibadan. It is a great day for our Yoruba nation. Yes, our nation deserves great congratulations for the major change that we are witnessing today among us Yoruba people. Since we have come this far today, the 23rd day of September 2024, I boldly and humbly urge our whole Yoruba nation to adopt this day, the 23rd day of September each year, as Yoruba Unity Day. I urge that our Obas, the fathers of our nation, should adopt this Yoruba Unity Day in their councils of Obas in all our Yoruba states. I urge that our state governors, when they assemble in their Southwest Governors Meeting,
should adopt this Yoruba National Day for all our states. I urge that our Obas who happen to be in states where the Yoruba are only a small minority should adopt this Yoruba Unity Day for celebration together or in their palaces every year. I urge that our Yoruba Obas in states where the Yoruba people are a substantial population should adopt this Yoruba Unity Day and celebrate it together annually in one of the Yoruba cities in their state. I urge that the Yoruba governments of our states should set this Yoruba Unity Day apart every year for our school children to celebrate in the way that school children used to celebrate Empire Day in British colonial times. In conclusion, I urge that we Yoruba should adopt this Yoruba Unity Day as a public holiday exclusively for our Yoruba people in the context of Nigeria. When we Yoruba take these steps and joyfully celebrate our Yoruba Unity Day every year, we shall find that we are celebrating something bigger and higher than a Unity Day. We shall find that we are celebrating the unity of our Yoruba nation as one people. We shall be celebrating, promoting, and enhancing the spiritual unity of our Yoruba nation. And we shall also be honoring the memory of the great warrior heroes and royal heroes of our past. Our Ààrẹ Muhammad Latosa of Ibadan, our Commander-in-Chief of Bebe of the Ekiti Parapọ̀, our warrior Prince Fabumi of Okemesi, the great warrior Chief Onafowokan of Ijebu-Ode, the great Seriki Ogunsegun from Ijebu-Igbo, the great warrior Chief Ogundupe the Alatishe of Abeokuta, our many other warrior chiefs, and our many great Obas who appended their signatures to the 1886 Peace Treaty. Many of our non-Yoruba neighbors, think of us Yoruba as a people lacking in unity. Even some of our own people are used to lamenting that we Yoruba cannot have one voice. But those who say those things about us are lacking in an understanding of the true essence, the true meaning of national unity. On the basis of the essential indices of national unity, I make bold to say that we Yoruba are one of the most truly united nations in the world. The essential roots of our Yoruba unity, the essential roots of our Yoruba national unity are firm and solid. All of us Yoruba people are proud of our culture. We are proud of our nation's outstanding achievements in history. We are proud of our nation's distinctive superiority in crucial matters, including love of community harmony, serious acceptance of religious tolerance and harmony, acceptance of hospitality towards strangers and foreigners, avoidance of cheap conduct in the quest for anything, love of enterprise and achievement, a fundamental belief that power in society belongs to the people and that government exists only to serve the well-being of the people, a sincere belief
that everybody, young and old, has the right to be respected and the right and duty to contribute his or her wisdom to the affairs of his or her society. An essential nobility of character. Our apparent difficulty in finding unity over matters is not a sign of lack of unity. It is a product of our deep belief that every individual has some wisdom, no matter how small, to contribute, and that everybody therefore deserves to be heard respectfully. In short, we are an ancient civilization that for millennia has placed serious emphasis on self-respect, respect for the individual, duty of mutual respect, duty of consciously deep thought in matters affecting humans and society. An unreasoning and emotionally charged group is difficult to find among us Yoruba. In the context of Nigeria's deep-seated insecurity, poverty, and deprivation, interpeople's animosity, and outright attempts of genocide by some peoples against other peoples, a civilized people like the Yoruba people cannot but experience difficulties in choosing its path forward. It is inevitable that since we Yoruba have lived in the escalating disaster of Nigeria for over a century, some of even our best thinkers will find the disaster bearable to live in. And others who are influential or connected enough to be gaining something in the midst of the disaster will also wish to continue to stick to the disaster. But we who are seriously pushing for the separation of our Yoruba nation from Nigeria and from the Nigerian disaster are different. Our perception of the Nigerian situation is not self-centered. It is not emotional. It is intellectually sound and realistic. And it is accepted now by at least 80% of all our Yoruba people at home and in the diaspora. Objectively, there is good reason to fear now that the Nigerian situation will result in the destruction of our Yoruba nation someday. In the rural areas of our homeland, where probably the majority of our people live, the Fulani people who are determined to seize land for a homeland of their own are daily killing our people, have killed a roughly estimated 29,000 of our people, are raping our women, kidnapping men, women, and children, extorting millions of naira in ransom for the kidnapped, destroying farms, food banks, and villages. For over 9 years now, they have been forcing our farmers to abandon farming, and by now most of our farmers have abandoned farming. And many of such farmers have been migrating with their families to Benin Republic and Togo Republic. This horror is increasing. It has risen to the killing of our Obas by the Fulani. There was some hope when our state governors created Amatekun some years ago to resist the Fulani rampages. But Fulani people in control of the federal government have contrived the impotence of Amatekun. The Fulani terrorists are also becoming increasingly audacious in crimes and barbarism in our main cities. Other people, taking advantage of our people's hospitality and prostrate condition, are rudely claiming parts of our homeland and insulting our nation most egregiously. Our kinsman who won election as president of Nigeria is being made to face ever-mounting harassment, including threats of military overthrow,
threats of wholesale regional rebellion, and even a defiant declaration of war. Meanwhile, the collapse of the Nigerian economy under his Fulani predecessor, President Buhari, is proving impossible to turn around, and the overwhelming masses of our Yoruba people are being turned into paupers and beggars. In the past 2 decades, over 11 million of our educated youths have fled from home to other countries, and more are fleeing. Ritual murders are escalating among our people, and so is suicide among our youths. Our Yoruba nation is bleeding more profusely and more dangerously than any other known nation in the world today. The only viable and sustainable answer to all this horrible situation is to separate our Yoruba nation from Nigeria and to establish our own country, where we shall be able to exercise our sovereignty to provide security for our land and our people, and where we shall be able to run our economy decently in the way that we Yoruba people know how to do. As we celebrate our Yoruba Unity Day today, therefore, I urge the rest of our Yoruba brothers and sisters who have been opposing or hesitating to embrace our stand out of fear or other thoughts, to step now courageously forward and join hands with us who are bravely and peacefully seeking to separate our Yoruba nation from Nigeria. It is only separating our nation from Nigeria is the only response upon which any Yoruba person of today shall be able to stand with honor before our descendants in all the future. In the interest of all our people, in the interest of our progeny, our citizens high and low must get rid of self-centered considerations and the spirit of surrender now, and go into action for our sovereign nation. If we give our united energy to it, we can easily and peacefully separate our nation from Nigeria. Let us all resolve that very soon we shall be celebrating our Yoruba Unity Day in our own sovereign country. Yes, we can reach that goal. We can do it. I thank you all. Wọ́n yí ọ̀nà lórí kìnìún ọ̀rọ̀ lórí Yorùbá àti Yorùbá Unity Day náà pé Yorùbá Unity Day, ìfohùnṣọ̀kan àwa Yorùbá. Ohun tá a ti ń pè fún látijọ́ yìí rí pé kí gbogbo àwa Yorùbá fi ìmọ̀ ṣọ̀kan, kó ní kálukú wa kájọ jẹ́ kí ká get heart ara wa together. Ẹnìkan sọ fún mi sìn pé ọ̀pọ̀lọpọ̀ kan ló wo iṣẹ́ yẹn lánàá o, ọ̀pọ̀lọpọ̀ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ o, ká tún sọ o, fine. Lánàá ohun tó ṣẹlẹ̀ rí, àwọn bàbá wa ní Nàìjíríà, jẹ́ àgbàlagbà Yorùbá ní Nàìjíríà, Yorùbá World Unity Day tí wọ́n fẹ́, tí bàbá Banji ń sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n kóra wọn jọ lánàá, wọ́n láwọn fẹ́ ṣe. Mo rò pé àná ni àwa ṣẹ̀ṣẹ̀ rí ẹ gbọ́ déètì yẹn lẹ́nu bàbá Banji. So káàkiri gbogbo àwọn ọmọ àgbààgbà bíi tí àwọn àgbààgbà Yorùbá wà ni wọ́n ti ń celebrate nǹkan yẹn. So wọ́n máa ń lo Ifẹ̀, Odùduwà Hall. All of a sudden ní ọ̀tẹ̀ yìí wọ́n ní school authority deny wọn pé wọn ò lè lo ibẹ̀. Okay, wọ́n dẹ̀ tún múfù síwájú. Lára àwọn private halls tó wà ní inú school yẹn bẹ̀, tẹ́ bá ní ká má lo hall school, private hall, wọ́n sanwó, wọ́n gba hall. Alẹ́ ó kù ọ̀la
ni wọ́n wá pè ní ọ́ọ̀lù yẹn pè wọ́n pé ẹ̀rọ àwọn ò lè gbà kẹ́ lọ́ọ̀lù àwọn authority sọ pé ẹ̀ lè lò. Àwa jáde lánàá gbà tí mo gbọ́rọ̀ yẹn wọ́n tiẹ̀ tún fi fídíò yẹn hàn mí kódà ṣe ló àpọ́n ti bẹ́ mi lórí lọ pé Yorùbá nílẹ̀ Yorùbá ní skul tí Yorùbá fowó ẹ̀kọ́ la fi sọ̀rọ̀ sí lánàá. Òun náà ni bàbá Banji náà dẹ̀ tún sọ ń pa ẹ̀yẹn táwọn náà celebrate ẹ̀. Tí irú nǹkan báyìí bá ń lọ́lẹ̀ Yorùbá ṣó ṣe gbọ́. Ẹ wo tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ní north kó má yà wá lẹ́nu. Adẹ̀fi ká tètè dìde ká tètè sanitize ilẹ̀ wa yìí. Ẹmọ tó ń bà mí lẹ́rù lọ́wọ́lọ́wọ́ yìí ní north lọ́wọ́ yìí the way tí wọ́n fi ń ba tàwọn Fúlàní agbébọn yẹn jẹ́ ní north báyìí kódà ó kọjá bẹ́ẹ̀. Ìtú wá ń bà mí lẹ́rù ni pé àwọn Fúlàní yẹn ní kọ̀ọ̀kan ìbejì wọ́n ti ń sá kúrò ní north torí pé wọ́n ti rí pé wọ́n ti dìde máwọn ní north. Níbo náà máa wá sá wá? Ibi tí wọ́n rí pa rẹ̀gẹ̀dẹ̀ àṣọ nǹkan kan ṣe jàǹpátá fáwọn ṣé kìí ṣe bí ni wọ́n máa fi ṣe kọ́lọ́nì nígbàtí torí tí ìwé tó fi strike wọn ní nọ́ọ̀tì sí wọ́n ń pa wọ́n ṣeré ni àti ìgbà tí balabúlù àbí ṣùlúbúlù àbí kí ló jẹ́ ẹ̀ ọ̀gá túkọ̀ ọ̀gá kí lórúkọ tó ń lé kiri àtìgbà tí ọ̀gá ẹ̀ tán ti pa àtìgbà ẹ̀ lòun gan ti ẹgbọ́ kó tó sọ̀rọ̀ mọ̀ túrújì ẹni pé kò sọ kó wọ́n láti gba ẹ̀wọ̀n gbóhùn ẹ̀mọ́ ó ń sá kiri ni. Wọ́n tún ṣe pàkan míì láìpẹ́ yìí túkọ̀ wọ́n tún pààyàn náà àwọn ọ̀gá wọn ni wọ́n ń pa pápápá. Tírú ẹ̀ bá wá ń ṣẹlẹ̀ ní north táwa tá a wà ní south west tá a panumọ́ tá a ń wò táwa ò sọ̀rọ̀ tó dẹ̀ ń ṣẹ́ni wa lójoojúmọ́ tá a kọ̀ tá a sọ̀rọ̀ kí làrúkọ má ṣẹlẹ̀. Ewu bẹ lóko lóńgẹ́ fúnra ewu ni o. Àwọn nọ́tà táwọn Fúlàní ẹ̀ bá sápò náà ti pẹ̀lẹ́ bí nọ́mbọ̀ o. Bí ìjọba ṣe ń kó àwọn ológun lọ sí nọ́ọ̀tì yẹn tán lọ ń ṣẹ̀lì wọn mọ́bẹ̀ ẹjọ́ ẹ bá wa fi káwọn governors wa náà pèpè fólógun náà bí o. Ibi yóò ń ṣe soft land fún wọn o because I know they will turn to ìsàlẹ̀ tó bá rí pé nọ́ọ̀tì yẹn ò ṣe ọwọ́ ti tó àwọn nísì túkùrù ti sá túrújì ti sá pamọ́ àmọ́ bí wà kò sọ̀rọ̀. Níjọ́ kìíní àná tí Sunday gbógun ti wọn ẹni tó jẹ́ balógun gọ̀ngàn Sẹ́ríkì gọ̀ngàn wọn ó sáni ó kọ́kọ́ sáwá sábẹ́kúta ìgbórí pé Ìgbòho tún bọ̀ Ìgbòho tún bọ̀ lógún state ó tún sá ó dì lọrin kó tó lọ tẹ pa sí lọrin báyìí bí lọrin ló sì wà ní o bó ti padà sí náà tí wọ́n ní nobody knows. Tó bá rí pọ́pọ́ tí ń bà wọn níbì kan ọ máa sá kúrò ń bẹ̀ ni. Northern region sì ó ti ń àwọn ènìyàn ti ń fẹ́ clean ẹ̀ pátápátá off those Fulani herdsmen because mo wo spade tí wọ́n fi ń ṣẹ̀lì wọ́n sìn àwọn military wa tiẹ̀ wá yarí fún wọn rẹpẹtẹ ni bóyá torí ọ̀rọ̀ tá à ń sọ látijọ́ yìí ọ̀rọ̀ yẹn ń bá àwọn ọ̀rọ̀ yẹn káwọn lára pé àwa ò wá active wọ́n wà active lọ́wọ́ yìí o tó bá wá rí bẹ́ẹ̀ kí làwa south west ń ṣe ṣé tó bá di pé wọ́n rí pọ́wọ́ ti fẹ́ pa gbogbo àwọn tó sọ̀ ní sáwábí ìtọ́dẹ̀ ṣe lọ́hùn yẹn tí wá bí wọ́n ti ẹ̀ ṣe kéékèèké ṣèbéyàn kan ṣo náà máa wọlé gbé wọ́n á wọlé wọ́n bá wọn sùn wọ́n á kó wọn lọ náà sì ṣe ń bí ní ọ̀hún yẹn kó tó di pé ìjọba yarí fún wọn báyìí sí túrújì ń dì lọ ó máa dì lọ kó gbogbo local government gbogbo locality kan ó máa wọ àdúgbò kan máa kó gbogbo wọn ládùúgbò ni tí wọ́n gbọ́dọ̀ wá ṣe irú ẹ̀lẹ́ Yorùbá kọ́rọ̀ wa tó dà bẹ́ẹ̀ àfi kẹ́yìn tẹ́ ẹ jábẹnu gan tètè sọ̀rọ̀ o bọ́n ṣe ń ṣe ti north kan máa ṣe bẹ́ẹ̀ náà bí ibi ò ń ṣe soft landing kò sí soft landing fún wọn bí o tí àbá tètè mẹ́nu lélẹ́ bí báyìí they will want to come down here lẹ́ẹ̀kan ṣo wọ́n pa túkù
lẹ́ẹ̀kan ṣo wọ́n pa ṣé ṣùbúlù ṣùbúlù náà ni wọ́n pa ṣùbúlù yẹn àgbààgbà ńláńlá wọn méjì ni wọ́n pa pápápá. Àwa Yorùbá má jẹ́ ká sùn tẹ̀tẹ̀rẹ̀ o àmọ́ kí ló fẹ́ ṣẹlẹ̀ o bóyá ńgbà kan bá máa sápò north kó má dọ́dọ̀ tiwa náà máa fàbọ̀ lé a sì mọ̀ pé tiwa ní ló jẹ́ pé tó kọ́lọ́njú rọrùn fún wa ni tó ti mọ̀ bọ́ọ̀lẹ̀ ni wá. Ó dà mo rí news kan lánàá láti bọ́ stress point mi ní tí mò ń sọ rèé. Dead bodies littered everywhere as angry villagers take law into their hands. Slaughter 37 bandits in Zamfara. Let's go. Kò sí soft, kò síbi tó easy fún wọn mọ́ báyìí. Bákúpà báwọn ará abúlé ṣe ń ṣe tiwọn, làwọn àmì náà ń ṣe tiwọn, làwọn ọdẹ náà ń ṣe tiwọn. Ṣé mọ̀ pé tí súnsọ̀hún bá súpò gírí, á padà yíjú padà búyàn jẹ, òun ló ti ń ṣẹlẹ̀, ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù fáwọn báńdíìtì. Àwọn aráàlú náà wá wò pé àfikà jára wa àfikà gbára wa tó bá ń ṣe báyìí ní north táwa south táwa sùn tẹ́tẹ́rẹ́ táwọn wòran tó jẹ́ pé ẹ ti gé alẹ́mẹ́lẹ́ ẹ̀yẹ là ń ṣe ń sọ lórí program táwa náà jára wẹ́wà ará abúlé yẹn wọ́n corporate pa 37 ni wọ́n fún jẹ́ ẹ̀wòkú wọn dànù lẹ́ẹ̀lẹ́ wọ́n yẹ slaughter wọn lẹ́wọ́ wọ́n ṣe tẹ́ wọn lẹ̀. Táwa tó kù náà bá wa táwa náà bá tètè tó ní kálukú bá dirẹ̀ lámúre sí àwa Yorùbá ẹ má yẹ káwa náà sùn o. Tára bíbá rí pọ́wọ́ tí ń ba àwọn jù wọ́n yọ̀ lẹ́ débẹ̀. Ẹ bá sì bẹ̀rẹ̀ tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní pa wọ́n pakúpa sí wọ́n máa sáwá sàlẹ̀ ni. Ìkanra dẹ̀ náà máa fi mọ́ ara sàlẹ̀. Ẹ̀yin ìjọba tíjọba lẹ́ka máa tún pèsè. Àwọn eléyìí ò dó de ìjọba o. They totally help themselves. Wọ́n ràn wọn lọ́wọ́ ni o. Mò ń fẹ́ lè pè wá. Ẹ̀yin tẹ́ ẹ nífọ̀n tẹ́lẹ̀ kan náà láàrin wa. Tẹ́ ẹ ní tẹ́lẹ̀ fi gbà lólẹ̀. Come together. Ẹ bá wa secure ilẹ̀ Yorùbá. Láì kò ṣe bẹ́ẹ̀. Ó dangerous o. Ngbọ̀ máa pa wọ́n tán Zamfara. Àwọn ará Zamfara jára wọn. At least 37 bandits were killed in Matusgi village located in Talata, Mafarawa local government area of Zamfara state. Following a fierce confrontation with the local residents, the villagers successfully defended themselves after a gang of armed bandits invaded the community intent to carry out abductions. Wọ́n wá láti wá gbé wọn ni. Àwọn èèyàn náà dẹ̀ wà lẹ̀ bí ìbọn fún wọn, bí kíkẹ́ bí ìbọn. Kan tó yìn lù wọ́n gbàrú bí ìgbàgbọ́ bùdún. Odidi 37 ni wọ́n padà nínú wọn. Àwọn tó kù àmẹ́rẹ́ ni. Láyé wọn jẹ́ débẹ̀ ẹ̀ mọ́. Àwọn ará abúlé yẹn ti gbára wọn nìyẹn. According to an anonymous resident, the bandits arrived in the village on motorbikes around 2 p.m. lọ́sàn-án ọgbọ̀n gbẹ̀rù bá wọn. Gbọ́kàn wọn balẹ̀ 2 p.m. lọ́sàn-án on Wednesday lánàá kan ṣe okay jẹjọ nìyẹn kì í ṣe ni. Launching their attack by firing sporadically to instill fear. However, the villagers had been alerted about the impending assault and were prepared to defend their community, armed with locally firearms. That's right, alongside traditional weapons. Nta sọ̀rọ̀. Àwọn ọ̀gbọ́n aláfiwọ̀n léwọ́ tí wọ́n náà tó fi ń pẹran wọ́n gbé dání àtàwọn oògùn táwọn náà ní. And traditional weapons. The residents took strategic positions to fight off the attackers and prevent their escape. Wọ́n ti lọ dúró dè wọ́n láwọn ibi tó rí pọ́n lè gbà sá lọ. Àwọn náà wá fèsì wọn. This was not the first time Matusgi village had been attacked by bandits, but it marked the first instance where the community was able to retaliate with such devastating effect. After roughly an hour of intense fighting, the initial battle ended with the bandits retreating, leaving behind 10 of their comrades who had been killed. The residents on the tower
regrouped and laid an ambush for the returning bandit àwọn tó sá lọ, which ultimately resulted in the death of 37 again by the end of the clashes. Confirming the incident, Alhaji Siroma Mohammed, the district head of Matusgi, reported that 3 villagers lost their lives in the confrontation. He further noted that residents from neighboring communities saw the bandits transporting the bodies of their fallen comrades on motorbikes following the altercation. Alhaji Mohammed described that the bandits attacks as a recurring threat, saying this is the 13th time our village has been attacked by the bandits. 3 weeks ago, the same gang kidnapped 23 people, mostly women. During that operation, they did not fire any shot until they had successfully abducted the victims. It wasn't until they had left that we heard gunshots in the distance. He went on to explain that after the kidnapping, the bandit demanded a ransom of 150,000 per person. Despite paying the ransom, only 7 of the abducted women were released, while the remaining hostages remain in captivity. The village has since living in a state of fear, with residents constantly on edge, anticipating future attacks. That is it. Káṣẹ́ máa dúró pé kíjọba gbà wá, aburú tí ó máa fà wá rè. Wọ́n ti ń ṣe wọ́n, ẹ wòye ìgbà kan náà ti wá 30 something times. Wọ́n ṣàwá wọn wájú ẹ̀ ní gbogbo ti rí pé àwọn bá wọn ní ẹni tẹ́wọ́ pẹ́tẹ́. Ọjọ́ kan náà wá wò pé má fi oko mi dáná mọ́. Ọjọ́ kan là ń sòfin ẹ̀ lẹ́ni gbogbo ayé ẹja corporate kó ní kálukú lọ dágbára tó bá níwá. Àwọn kan lọ dènà dè wọ́n pé tòun ọmọ kan máa sá lọ gbọ̀wọ́ bá tó wọn. Fọ odidi wọn náà ni wọ́n fi jà. Ẹni mẹ́ta péré náà pa lábúlé. Gbogbo àwọn tó kù báyìí wọ́n finish àwọn Fúlàní yẹn, wọ́n pa 10 tó dáa. Nígbà rí pé 10 rè lẹ́yìn wọ́n méré. Àwọn tó kù tó sá lọ wọ́n kó sọ́wọ́ àwọn tí wọ́n ti sàbá lẹ́dẹ̀ wọn bí ìgbà ìdíyẹ ìbá sàbá. Ẹ̀yìn ìpolẹ̀ lọ yá wọ́n bẹ̀rẹ̀ sí ní fáyà wọn. Ó jẹ́ 37 tán panu wọn. Ṣé wọ́n á tún padà lọ́bẹ̀? Ṣé bí bá táwọn yẹn rí tán rí pé well enough is enough, ò ní wọ́n ṣẹ́gun yẹn. Kọ́ ní Bíbélì gan sọ pé heaven helps those who help themselves. Àwa Yorùbá need láti wake up. Àwọn Fúlàní sì ń succeed lọ́dọ̀ wa torí pàwa náà ò tí ì ready ni o. Àwọn tí ò tó wa lọ́wọ́ tó wa lẹ́sẹ̀ náà pa tútẹ̀ rí yẹn. Ẹ wòye times tán náà ti lọ sábúlé yẹn, tán ti lọ dàwọn láàmú Matusgi yẹn, wọ́n ti lọ bẹ́ẹ̀, wọ́n gbé ẹwà àwọn tó ń gbé 23, wọ́n fi ẹyọ 5 lẹ̀, 7 wọ́n fi 7 lẹ̀, after tán gba 150,000 lórí ẹnì kọ̀ọ̀kan. Obìnrin nìkan dẹ̀ náà kó kí náà lọ bá wọn jẹ́ ọ̀nà bá wọn sùn ni wọ́n ti sọ wọ́n dìyàwó. Wọ́n ti táwọn yẹn tó gbára wọn lẹ̀. Ẹjọ́ mélòó níjọba fẹ́ ṣe fún wọn? Tára bí yẹn bá ti wá rí pé wọ́n ti ń pa àwọn jù, wọ́n sá kúrò, wọ́n sábọ̀ lẹ̀ Yorùbá nìyẹn o. Àfikà Yorùbá múra. Ọlọ́run á ṣe dáadáa fún wa o. Ìbànújẹ́ tó dé bá Fúlàní ò ní fi wọ́n lẹ̀ lágbára Ọlọ́run. Wọ́n bá tó wọ́dọ̀ tiwa náà ìbànújẹ́ náà máa bá pàdé títí tó máa fi sá kúrò Nàìjíríà fún wa. Lágbára Ọlọ́run bí ó ti ṣẹlẹ̀ nìyẹn. Oníyanṣẹ́ ọlọ́kàṣe ògbẹ́yìn tẹ́ bá ògbóyin là dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Ẹ̀yin tí ẹ bá mi dá sọ̀rọ̀ ọmọkùnrin tí a gbé wá lánàá, Ọpẹ́yẹmí tó ran àwọn Joshua lọ́wọ́ tó yọ̀ kan nù wọn. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé gan mo dúpẹ́ lọ́wọ́ yín o. Láti àná lọ gbogbo tó ń jẹ́ ìyá Joshua mo ti free o. Ká dẹ̀ tún máa retí ìrànlọ́wọ́ o láti fẹ́ ṣe fẹ́ lómi. Láyọ̀. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi
wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kó kọjá mọ́rí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.